ayé ló sọ pé o ò lè níláárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò lè já sí o. Wòlíì ló sọ ayé rẹ̀ kò lè ní tìmọ̀. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ta lẹni tó ń wí nígbà tí Ọlọ́run kí ló ti sọ ní ìrìnlẹ̀ òkùnkùn nípàdé èṣù, nípàdé àjẹ́, nípàdé ènìyàn, nípàdé ẹlẹ́yẹ, nípàdé lẹ́bùn lòdì sí ayé mi àti ẹ. Mo wọ́gi lé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ìmọ̀ náà ò ní ṣe, ètè náà ò ní dúró, èrò tó ta pa lórí èmi àti ẹ kò ní dúró. Ìmọ̀ náà kò ní ṣe, ètè náà kò ní dúró, èrò tó ta gbà lórí èmi o kò ní dúró. Sọ bẹ́ẹ̀. Ìmọ̀ náà kò ní ṣe, ètè náà kò ní dúró. Ẹgbìmọ̀pọ̀ yóò dá sọ ìsọ̀rọ̀ náà kò ní dúró. Èrò tó ta gbà lórí mi o, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí àlàáfíà mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi, lórí ẹbí àtàrà mi gbogbo, lórí ògo ìrà àti ayọ̀ ọmọ wa kò ní dúró. Ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ lórí ayé wa. Ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lè ní bá dúró. Ìmọ̀ kí ìmọ̀ o, ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ lórí ayé mi, lórí ayé rẹ̀. Ètekéte kò lè dúró, kò lè dúró rárá. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lè ní bá dúró. Torí Olúwa lè ní, torí Olúwa lè ní bá dúró. Eléṣẹ́ o, eléṣẹ́. Ìmọ̀ta lórí mi, lórí ẹ, lórí àwọn ọmọ wa, lórí ọkọ wa, lórí ẹbí àti ará wa, lórí iṣẹ́ wa, lórí àlàáfíà wa, lórí ògo wa, lórí ìyàwó wa, lórí ẹ̀yọ́mọ́ wa, lórí ọjọ́ ọ̀la wa. Eléṣẹ́ o, eléṣẹ́. Èrò tó ta pa lórí mi eléṣẹ́. Torí mo ti ní Jésù lólúwa mi. Ìmọ̀ta ò ní ṣe lórí mi, ìmọ̀ta ò ní ṣe lórí rẹ, ìmọ̀ta ò ní ṣe lórí àwọn ọkọ wa, ìmọ̀ta ò ní ṣe lórí iṣẹ́ wa, ìmọ̀ta ò ní ṣe lórí àwọn ọmọ wa, ìmọ̀ta ò ní ṣe lórí ilé wa, ìmọ̀ta ò ní ṣe lórí ìgbéyàwó wa, ìmọ̀ta ò ní ṣe lórí ògo wa, ìmọ̀ta ò ní ṣe lórí ọjọ́ ọ̀la wa, ìmọ̀ta ò ní ṣe. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé lórúkọ Jésù. Àní pé mo fagilé lórúkọ Jésù. Gbogbo àkọsílẹ̀ Sátánì láyé mi àti láyé tiẹ̀ náà. Mo lè mo bá, mo tún bá padà gbogbo tó ti gbà lọ́wọ́ mi, mo gbà padà sọ́bẹ̀. Mo lè mo bá, mo tún gbà padà lórúkọ Jésù. Mo lè mo bá, mo tún gbà padà o. Ire gbogbo tó ti gbà lọ́wọ́ mi, Olúwa lọ́sẹ̀ yìí. Ṣòun tuntun láyé mi Jésù. Ọlọ́run máa ṣòun tuntun nínú ayé mi àti. Ó ní ká gbàgbé wọn àtijọ́. Ká má rò ó. Ó ní kí èsì mi ṣòun tuntun nísìn. Ó ní yóò wù jáde. Èmi ò mú omi jáde ní aṣálẹ̀. Ni ó là mí ní aginjù. Ọlọ́run máa mú ọ̀rọ̀ ìṣe inú ayé mi àti lọ́sẹ̀. Ohun tuntun máa ṣẹ́yọ inú ayé mi àti ẹ̀sọ́pá mi. Ṣòun tuntun láyé mi Jésù Olúwa. Ṣòun tuntun láyé mi Jésù. Torí pé gbogbo ayé ló ṣàtìmọ̀ mi mọ́. Ṣẹ̀rù bà wọ́n bàbá, já wọn láàyà o. Olúwa ṣẹ̀rù bà wọ́n, já wọn láàyà o. Ṣẹ̀rù bà wọ́n bàbá, já wọn láàyà o. Gbogbo ogun tó halẹ̀ láyé mi o. Tálẹ́ ni mo pè lálábàárò. Àwọn ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́, ìkòkò tó fà wọ àgùntàn bẹ̀rẹ̀, àwọn ẹranko Báṣánì, àwọn afẹ̀jẹ̀sínú tuntun fífi jáde tó ń lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi. Ọjọ́ àríbìníbí ń wọlé o. Èdùmàrè pín wá níyà o. Àní tálẹ́ ni mo pè lálábàárò tí mo sọ̀rọ̀ ayé mi fún tó jẹ́jẹ́ pé òun ló wà ní ọ̀rọ̀ mi tó ń lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi lórúkọ Jésù. Ọjọ́ àríbìníbí ń wọlé o. Èdùmàrè pín wá níyà o. Ẹni bá torí mi gbàdúrà òdì, ẹni bá torí mi yálé aláwo tó torí èmi àti ẹ lọlé aláwo lọlé èmi lò, wọ́n máa kú síbẹ̀. Àlọ́ rámi lọ́mọ àlọ́ ẹni bá náà ìrìn àjò ebi torí èmi àti tó mẹ́jọ wa lọ pàdé oṣù àjẹ́ mi lẹ́bọ̀lógún tó máa wòran ara lọ síbikíbi ní àgbáyé. Wọ́n máa bá Jésù pàdé dára, máa pa wọ́n ní sọ́pàrà máa pa yín dànù. Ẹni bá torí mi yálé aláwo, ẹni bá torí mi yálé aláfa o. Ẹ̀mí mímọ́ sọ wọ́n sí mi dìde o. Bàbá mi, Ọlọ́run mi, àwọn abánijà má fún mi lára gbà mí lọ́wọ́. Àwọn tó máa bá ẹ̀rẹ́ nígbà ṣùgbọ́n inú wọn ò dá sí ẹ, wọ́n wá bá ṣe máa pa ẹ́ lára. Olúwa máa jára wọ̀nyí dànù. Bàbá mi, Ọlọ́run mi, ẹ gbà mí lọ́wọ́ ogun abánijà fẹ̀yìn sí mi o. Bàbá mi, Ọlọ́run mi o Olúwa. Bàbá mi, Ọlọ́run mi, ẹ gbà mí lọ́wọ́ ogun abánijà fẹ̀yìn sí mi. Tálẹ́ni tó ṣe bí ọba lórí ayé mi o. Tó ní kí n fò kí nìṣó, tó ní láìsí òun mi lè jẹ́ kankan láyé. Dójú tì wọ́n lórí ọ̀rọ̀ mi, fọ̀rọ̀ mi dójú tì wọ́n. Fọ̀rọ̀ ayé mi rú ọ̀tá lójú.
ta lẹni tó ṣe bí ọba lórí ilé mi o, ta lẹni tó ṣe bí ọba lórí iṣẹ́ mi o, tọ́lọ́run ò fi jọba, tó ń pera rẹ̀ lọ́ba, tó ní lẹ́yìn ọlọ́run òun ló kù mí kù, ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye o, kan yéé ṣe bí ọba. Ìpìlẹ̀ ogun tó jà mí ẹ máa mì, olórí ogun tó ń jà mí ẹ máa wo sọ bẹ́ẹ̀. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ máa mì, olórí ogun tó ń jà mí ẹ máa wo. Ìpìlẹ̀ ogun tó ń jà mí ẹ máa mì, olórí ogun tó ń jà mí ẹ máa wo. Lórúkọ Jésù ẹ máa wo, lórúkọ Jésù ẹ máa wo. Ọwọ́ agbára yí ọwọ́ padà nínú ayé mi, nínú ayé rẹ. Ìṣẹ́ tí ọwọ́ ẹbí ṣe ó tó gẹ́, ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́, ọwọ́ agbára yí ọwọ́ padà lórúkọ Olúwa. Ìṣẹ́ bíi tí ọwọ́ ẹbí ṣe ó tó gẹ́, ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Ọ̀rọ̀ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́, ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Agbára gbọ́dọ̀ yí o, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà láyé mi, láyé rẹ, láyé àwọn ọkọ wa, láyé àwọn ọmọ wa, nínú ilé wa, nínú iṣẹ́ wa, nínú ìgbéyàwó wa, nínú ètò ìṣúná wa, nínú ètò ìlera wa, nínú ògbó ìràwọ̀ àti àyẹ̀mọ́ wa, nínú ọjọ́ ọ̀la wa, nínú gbogbo ìkórìtà ayé wa, nínú ẹbí wa. Agbára gbọ́dọ̀ yí o, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà láyé mi, láyé rẹ. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà o, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà o, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà o. Bàbá gbọ̀nà ara gbogbo mi yọ, bàbá gbọ̀nà ara gbogbo mi yọ, olórí ayé gbọ̀nà ara gbogbo mi yọ, bàbá gbọ̀nà ara gbogbo mi yọ, mímọ́ mímọ́ gbọ̀nà ara gbogbo mi yọ, bàbá gbọ̀nà ara gbogbo mi yọ. Lọ́sẹ̀ Ọlọ́run máa fàyè mi àti ẹ̀ṣẹ̀ yanu. Bàbá do wonder o, tètè do wonder, kíákíá wéréwéré, bàbá do wonder o, tètè do wonder. Nínú ayé mi, nínú ayé rẹ, nínú ilé wa, nínú iṣẹ́ wa, nínú gbogbo ìkórìtà ayé wa. Lọ́sẹ̀ tuntun yìí, Olúwa máa dábìrà, ó máa ṣiṣẹ́ àrà, ó máa ṣiṣẹ́ ìyanu. Bàbá do wonder o, tètè do wonder o. Èṣù ti ṣe ohun tó dùn mí o, bàbá wa ṣe ohun tí ó dùn mọ́ mi kíákíá. Satan has done his worst. Bàbá, come and do your best in my life this week. God will do his best in my life, in your life. He will do the best in my life, in your life this week. In the name of Jesus. Ó sọ pé èṣù ti ṣe ohun tó dùn mí o, bàbá wa ṣe ohun tí ó dùn mọ́ mi kíákíá. Satan has done his worst. Bàbá, come and do your best in my life. Olúwa ṣe bí Ọlọ́run ọba nínú ayé mi, nínú ayé ẹ lọ́sẹ̀ tuntun. Ọlọ́run máa ṣe bí Ọlọ́run ọba. Gbogbo agbára tó ń halẹ̀ mọ́ ayé mi àti ó máa run wọ́n dànù ni. Kì í rán àjúdà, ó máa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ ni, ó máa yan ogun ẹ̀yìn sí wọn. Gbogbo agbára lé ni má dẹ̀yìn tó ń lépa ayé mi àti ọ̀run máa fà wọ́n ya ni. Ọlọ́run tó dé ayé ìtì ọ̀run, ó máa rọ̀jò iná lé wọn lórí ni. Bẹ́ẹ̀ ni, bó ti wù kó pọ̀ tó, Olúwa máa run wọ́n dànù láìsí àmì. Yes. Olúwa ṣe bí Ọlọ́run ọba, bàbá. Ọlọ́run wá ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Sọ bẹ́ẹ̀, Olúwa ṣe bí Ọlọ́run ọba láyé mi. Olúwa ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Ènìyàn ti ṣe ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Ìyanu tó ló ṣe tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀. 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 Òní lọ́jọ́ òmìnira, Jésù wá sọ mi dòmìnira. Ó ní ẹni tí ọmọ bá sọ dòmìnira, ó dòmìnira ní sòtò èmi àti ẹ̀ dòmìnira kúrò ní ìdè ayé gbogbo, kúrò ní ìdè àwọn ìkà, kúrò ní ìdè ẹlẹ́yẹ. Ayé wa gba òmìnira, iṣẹ́ wa gba òmìnira, ilé ọmọ mi gba òmìnira. Ìwọ tó ń gbọ́ mi tí nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́, nǹkan ọmọkùnrin ẹ̀ gba òmìnira. Gbogbo ọkàn tó ń gbọ́ mi ní àgbáyé tí ayé ti fi ìbòjú bò, tó fi rọ́kọ, tó fi ráya, gbogbo ìbòjú náà ká kúrò jóná. Gbogbo nǹkan tó fi dè mí àti ẹ̀ ó já sọnù lónìí lórúkọ Jésù. Òní lọ́jọ́ òmìnira, Jésù wá sọ mi dòmìnira. Mo sáàdì ọ́ Jésù o, jọ̀wọ́ ó wá gbà mí là o. Òní lọ́jọ́ òmìnira, báṣọ ìnira lára mi. Òní dandan ni Jésù ó gbọ̀rọ̀ mi ró. Òní dandan ni Jésù ó gbèjà mi jà. Òní dandan lèmi ó gbárí. Òní dandan lèmi ó gbárí. Òní dandan lèmi ó gbowó. Òní dandan lèmi ó gbọmọ. Òní dandan lèmi ó gbà láfíà, ìgbéga, àṣeyọrí, ìbùkún gbogbo. Òní dandan ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Lónìí ọ̀rọ̀ mi àti ẹ̀ dayọ̀ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.